Eight evening, Bura, eight evening, Guru, something, Monique, a couple, sweet, sweet, wa. Stories and culture with Okikola. Emi na ni omo yin lori fe yin. Adumado reke lewa omo ti yato la wujo bire omo yin to shata shata. Omo yin to pepe to omo shina ni gboro wa topi to shiki yin to wa lori WhatsApp. Ayin gboro bi eni egbe nlo egbe kukudu mi wala baba ni momo nya. O ta wong kongri ta da gara wong kwi. A bele oba jaya na shiki ni. A si jore ni kode akpolo ni kache kwa wong. Elo a ila kwa to do tibi. Emi na wong lodo kwa utere. Emi na wong lodo kwa utare. Emi na wong lodo ni le tife. O da ye mesi omo. Odun la dele ruko temi ko yi pada bi e ti se mo wi pe ohun to jo wa loju ohun to je wa logun ohun to de se kini to se pataki to kon dodon fun wa lori eto lori ikoni ti wa yi gangan ohun ni asa ise iyen ti yoruba mo se ma so ise yoruba asa yoruba ko ni parun lodo temi asa yoruba ati yoruba ko ni parun latodo tin lagba olodumare asa ati yoruba ko ni parun lodo awa mejeje o fun eyin te tin darapo won atelete lori ikoni yi mo lu yin logo en mo ni pe e se pupo e fe te pe ma nwo wa sugbon e kin te subscribe button ta bo pe e ma te subscribe button e kin comment koda won te pe won subscribe won comment sugbon won kin share e mo pe ta ba share kaakiri won ba la won mo pe to asa yoruba se kini ogbu agan gogan o fe eyin te se wan darapo mo wa ore mo gbe fun yin mo ni pe e kaabo e o bi e ti se mo ri pe e o labala labala lawe lawe lojojumo nigba gbogbo o le mi se kini mo se ma mu alara oto fun yin lori bi gbogbo wa o se mo pe asa ati yoruba oluse kini o se koko e ti wa won legbe mi pe ewo lara oto ti omo odun ale to so gbe wa loni e o a fe pe ke lu oro kan ti awon eyan ti so tun tin jo iranran ta awon eyan tin bere lowo mi koda ọpọlọ àwọn tó ti pè pé ọmọ ọdún ládé òun jẹ ò ní sọrọ nípa àkórí yìí ká jẹ kí àwọn ará ilé kẹ máa bó ṣe lọ pé ṣé lóòótọ lóòótọ n tá a fẹ mẹnu báyìí tú yẹ kó rí bẹẹ àbí kò yẹ kó rí bẹẹ kí ló yẹ ká ṣe kí ni kò yẹ ká ṣe kí ni àkórí tí mò ń sọ gangan tí mò ń pẹ kẹlú tí mò ń ṣá tí mò ń mú látà tààrọ ìgbéǹde àbí kí n sọ pé ìgbélárugẹ àbí kí ni kíkọ ni. Jẹ́ kí mo báyẹ̀ kíkọ́ ni títọ́ ni sọ́nà iṣẹ́ àwọn òbí lórí ọmọ tàbí alágbàtọ́. Ẹ jẹ́ kí n tún gbé. Iṣẹ́ àwọn òbí tàbí alágbàtọ́ lórí ọmọ tàbí lórí ọmọ tí wọ́n ń tọ́ òun gangan òun ni afẹ́pẹ́ kẹ́lù lónìí àlejò mi tó wà nílé agbára. Jẹ́ káwọn náà fara wọn lé ẹ kásán wọn. Ẹ̀ka sọ olóòtú. Ẹ ṣègùn ẹ jọba adarọkọ yín fún àwọn aráalé. Ẹ̀yin aráalé àkí yín o, orúkọ tèmi ni arábìnrin Paulina Adéyanjú Aya Adéolúàbí. Ẹ ti gbọ́ orúkọ wọn báyẹn ẹ wò ẹ máa wò pé nígbà tí mo ti gbé obìnrin wá sórí ètò pé kódà a máa yànnà náà ọ̀rọ̀ yìí dáadáa. Bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan, ojúṣe àwọn òbí tàbí alágbàtọ́ lórí ọmọ. Àlejò wa jẹ́ kí n bèèrè láti bíbẹ̀. Wọ́n ní tí a bá rí ọmọ tí ò tí ì bàlágà tàbí tí ò tí ì lọlé ọkọ tí ó ń ṣe ojúṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n lórí àwọn àbúrò tàbí gẹ́gẹ́ bí lórí àwọn ọmọdé láti gbọ́n ní ọmọ yìí ń ṣe bí òbí gidi sórí àwọn ọmọ ẹ. Kí ni àwọn tí a lè pè ní jẹ́ kí n sọ lè bù má tún sọ yorùbá qualification n tí a lè fi wò pé tọ̀ ìwà tàbí ìṣe sí èèyàn kan tá a lè sọ pé tọ̀ lóòótọ́ ẹni yìí ní ìwà tí à ń pè ní ìwà òbí rere. Ẹ ṣeun olóòtú ká tó máa mẹ́nu ba pé ìwà àti ìṣe tí a fi lè sọ yí pé èèyàn jẹ òbí ó yẹ ká kọ́kọ́ mọ kí ni gangan ni à ń pè ní òbí. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn máa ń mistake ẹ̀ wọ́n á gbé fúnra wípé ẹni tó bá ṣàtìbímọ òun lòbí. Inú mi sì dùn pẹ̀lú àfiwé tẹ ẹ ṣe ní ẹ̀ẹ̀kan ẹ pé èèyàn jẹ òbí
oju pe ah emi ni mo bi omo e oju pe ati es ipase mi lomo ise wa saye oju be lo ka to le so ipe eyan jegege bi obi eni na o gbodo je eni to je ipe boya ni yala okunrin ni abi obirin eni to je ipe o mo oju se re lati je oludari pe ohun loludari o o de mo gege bi oju se re kini di ti mo fi so ipe o gbodo mo oju se na ni pe opolopo awon iya abi baba ti won bi mo jo le ni ta ba ti bi ile ani go owo na la fi ma to e won ti bo mo le ti won niyan awon alagbato la ma ba won to won le je pe odo ya won abi iya oko ohun wa lo so mo le si ohun ti e o ti be si gboro ohun wowo kiri pe ah wa sa jeun be ni bawo de la se ma se owo de n jabo lati orun e na ma lo sise fun a lo sise fun ni won ti jo mole iya agba to je pe melo ni okun ti iya agba ni ariwo melo lo fe pa omo to je pe gbogbo egun e si le kandi ohun ni iya agba fe ma le kiri inu ile mo se lo fe ma hale mo so ni iya agba fe so yi pe joko si be ni iya baba ti pariwo ngba to ba su iya agba bo mi o pa iya mi mo kan ma pa mi o kan ma pa mi ma se onje lo fe onje niyan sugbon pe an a je obi lori omo oju yi pe an sise an sowo lewe an raso si won lorun lo pe eniyan je obi o bere nipa ipe ah ona wo ni a ma fi to awon omo ti won a fi yan ti won a fi yanju opolopo awon eyan ni o mo ona ti won a fi to omo o awon eyan mi ma wo pe wo enikan lo bi won igbe eyan lo wo be ni o sugbon ni aye igba kan lori li ijobe o tori pe opolopo wa ti won lo iru principles be yen fun opolopo wa lo je pe awon nkan yen nikan na la wa na mo to wa di pe ohun na la wa na to fi to awon omo wa ba de se fi to awon omo lo wa di pe awon omo ni isin kan to fo kan to wi won ti ni I am depressed mommy talk to me somehow bo si ni bi won se to awa dagba niyan be ni nkan ta wa na mo niyan ohun na de ni ma fi fo mo awa na la wa na fi fun awon omo iji niyan to fi je ipe kenyan to le so pe se ohun je baba abo ohun je iya o gbodo mo ona to to ko gbodo mo nkan to je pe this is parenting or I want to be a guardian to someone to a child o gbodo mo nkan to je ise ni o ile to tumo si bi pe ke baba ohun lo se ipe iya lo ru fun osu mesan to bi ko tumo si bi pe o ti ni awon amuye tabi awon ilana ta le fi pe yan ni obi rere tori ba ma so ma ni pe tawon obi e ti ku odo mi lo wa lati kekere emi mo to dagba emi lo bi e sugbon ti o ba se awon amuye kan bi e so pe parenting pe ti o ba se awon ohun to to ati awon ohun to ye gege bi oludari tori mo jiyen mu gege bi en ta pe oluto ni a le so pe obi oni eni e se pupo je ki won a lo bayi ni a mo pe aye ti a wa bayi ta ma so pe Gen Z on la wa awa ni aye oni
awa yi oni ero ba ni soro gbogbo aye oni aye aye lukara awa la mo nto nlo e de sele kan pe in ti won fi to eyin in te yin je nigba yen tawon mama won ma fi to eyin o yato si in ta wa nje in to sele lowo lowo ati ti won fi nko wa lowo lowo jala nile tabi nile iwe awon kan de ma so pe ti igba tabi aye ba yi ki a ma ba yi Nis ta wa mo pe to orisirisi nkan lo sele ni ile aye bi omo ti e ti o joko sile gan ti o lo lewe o mo gbogbo to sele laye lai kuro ninu ile ka to wa leni ti a nko ni ile to ndarapo ma won mo mi ni ile eko to tun na to wa ni anfani lati mo to nje ikoni aye lujara iyen internet kini ma a ma so wi pe o je awon isesi obi rere nipa kiko mo ni aye atijo ati ninu iru aye ti a wa nisin a so nipa awon Gen Z era ese o lutu e ku atutu nu ese baro ta ba ma so yi pe awon nkan to ma qualify obi lati le to omo ni asiko ta wa e bere o gba pe ki obi yen ko gba eko o gba ke ko gba eko nitori pe nkan ta wa ti mo opolopo awon ideologies yen won o ba gba yi mu nitori na o ko pe ko bi yen ko gba eko bene ko tun eko sha ko tun ko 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 awon nkankan kan sile which we call learn relearn unlearn nitori pe ti obi o ba tun awon nkan yen ko funra e gan ejo ki lo fe ko awon mo at the end of the day o ma ma parents awon omo yen e mo bi a se mo so pe ma nutrition o ma ma parents won ni ko e po ngan lo tun ma ba aye awon omo yen je ti awon omo won ni wulo fun ara won debi ebi debi de debi ilu gan be orilede ti won ni wulo fun ara won ti obi enikeni to ma mo pe o fe to omo ni asiko ta wa yi bẹni o gbọdọ gba ẹkọ orisirisi ẹkọ dẹ ni alakọkọ ohun ni pe ọpọlọpọ bi maa n sọ abi awọn abiyamọ ki n sọ bẹ wọn maa n sọrọ pe ha iwo mọ yi adojuti ni o le dojuti mi nta ọrọ ta n sọ yi kò gba ọrọ pe bóyá ọmọ n dojuti ẹ nta nkan tẹmi ti èmi ti mọ ní ìsìn ni pé kó o tó sọ pé wọ òbí bí mo yẹ sọ yí pé o ti gbọdọ gba ẹkọ kó o tó sọ pé wọ òbí o ti gbọdọ kankan mọ yí pé kí lo ojúṣe ẹ it is not about you it is not about that child ṣùgbọ́n bí o ṣe nípa ìwọ gangan ìwọ lòbí ìwọ lalágbàtọ ìwọ ló fẹ́ tọ so ojúṣe ẹni pé kó o mọ ìṣiṣẹ tó yẹ kó o gbé ní gbogbo ìgbà pé ọmọ ó ṣe nǹkan kan kan tí ó dàbí pé kò bójú mu àkọkọ ni pé ibo lọmọ yìí ti rí ibo ló ti kọ ibo ló ti kọ àti ẹ tí ì sọ pé ó kọ ó rí ni torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọdé bí wọn ṣe wá sáyé they are just an empty package ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ kọ̀m̀pútà ni garbage in garbage out nǹkan tá a bá ti rí tí wọn ti kọ́kọ́ rí báwo ni wọ ìyá báwo ni wọ bàbá báwo ló ṣe ń gbégbèsí ayé ẹ ìyá tó jẹ́ pé òun wò pé ó yẹ kọ́mọ ilé jí láàárọ̀ kó balẹ̀ kó fa bọ́ nígbà tí wọ́n bá jí kí lórí ẹ̀ tó kọ́kọ́ ṣe ṣé kò jẹ́ pé fóònù ló kọ́kọ́ mú tóun tẹ
e jo nitori olohun omo de ti ri pe bayi la se ma n gbegbe si aye wa le wa o to ro si ni pe ta ba gbin oro agbado meji o se oro meji yen la ma ka o se ni a tu pamo si daada ta pe ka si daada ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí wọn kì í rò ó débẹ̀ pé ẹ jẹ́ ká ṣèyàn náà ọ̀nà bo ni ọmọ ẹ ti rí irú nǹkan tí ó ń ṣe yìí. Bàbá tó jí láàárọ̀ ó jí táìjí ó ti roṣọ mọ́ ìbàdí. Ìyá alágbájá ìyá Kàmọ̀dù àwọn yẹn ló kọ́kọ́ ń kí. Wọ́n sọ pé ọmọ onígbàgbọ́ ni ẹ́ ìwọ ibo ló ti rí wàkiwà ọ̀nà ìgbàgbọ́ wo ló fi hàn àbí kó jí láàárọ̀ kó o ti bẹ̀rẹ̀ sí máa ṣépè fún lágbájá o ti bẹ̀rẹ̀ sí ṣépè fún Támọ̀dù. Àwọn olùbágbé yín pé má daya lágbájá lóhùn bó ṣe máa ń ṣe nìyẹn alábòsí ni alábùkù ni ẹnu ẹ làwọn ọmọ ti ń kọ gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ni bó ṣe pé ọkọ ẹ náà ni wọn ti rí pé wọn sọ pé bàbá yìí lòun àdúrà lòun ó ṣe máa ń ṣe nìyẹn mò ń sáré lọ fún àwọn kòsó oúnjẹ ilé má sọ fún dáàdì yín pa àsọbẹ lábáyà la máa ní pé ibo ni wọn ti rí kí ọwọ ìwọ náà ló ti rí ọwọ ẹ ló ti kọ ṣùgbọ́n nígbà tó o ti gbìn tán o wá pẹ̀ka tó ti pọ̀ wọn sọ pé ìran bàbá ẹ̀ náà ti wọn àbí ìran ìyá ẹ̀ nínú ọmọ kékeré báyìí ní tó dẹ̀ máa ń ṣàlẹ̀ ni pé irú àwọn ọmọ kékeré báyìí tí wọn bá fi ọwọ́ kan báyìí wọn táwọn béèrè pé ọwọ́ yẹn dà wọ́n ṣe ó ṣe lé bó ṣe ń lọ nìyẹn tó ẹ̀yin ara lé òun lẹ ti ń gbọ́ yẹn wọnú ìwà rẹ wò dáadáa ǹjẹ́ o ní àwọn ohun tí ó tó ṣe àmúyẹ pé lóòótọ́ òbí ni mí yálà lóbìnrin àbọ́kùnrin ọ̀pọ̀ sí nínú yín ni wọ́n sọ pé tọ̀ bí wọ́n fi èmi kọ́ mo bì í wọ́n ń tọ́ ni mo rí iye ni ti ní téèyàn ò bá mọ̀ pé òun ò lè ṣe kó má ṣe kí ni kó má dáwọ́lé tọ̀ nítorí àkókò wa àti ń gé ní péréte ìmọ̀ràn wo o lè wá ní sí òbí àti alágbàtọ́ lórí bí ó yẹ kí wọ́n ṣe kọ́ ọmọ ní ayé tí a wà yìí. Ìmọ̀ràn tí màá fún òbí àti alágbàtọ́ ni pé àkọ́kọ́ ká tún ra wa yẹ̀wò káwa gan wo ìpilẹ̀ṣẹ̀ wa kí ni àwọn nǹkan táwa gan mọ̀ níkọ̀rọ̀ yàrá tiwa gan níkọ̀rọ̀ ọkàn wa wípé àwọn nǹkan yìí gan ó nílò àtúnṣe ìwọ tó kì í lọ ibi iṣẹ́ nígbà tó yẹ kó o lọ ní yàgò tó yẹ kó o dé wọ́n á pèpàdé ní aago mẹ́wàá wàá ṣe máa kúrò lé laago mẹ́wàá yẹn ọmọ ẹ ó ń rí ẹ o àwọn wà á kọ́kọ́ jókòó náà wàá wúra ẹ wàá pò ẹ̀dọ̀ àti ẹ̀dọ̀ fòró wàá pè gbogbo ẹ̀ pé I need to make a change with my life nítorí pé tá a bá ń wò pé a fẹ́ yí nǹkan padà ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa ìyẹn ìkíní ẹlẹ́ẹ̀kejì ni pé ní ìsìn tá a ti wá rí i pé ó yẹ kí n ṣàtúnṣe o àwọn bí mo ṣe ń gbé ìgbésí ayé mi àti bí mo ṣe ń bá àwọn nǹkan lọ àti bí mo ṣe ń tọ́jú tí mo ṣe ń raise àwọn ọmọ tó yí mi ká bóyá ní inú ilé ni bóyá ọmọ alágbàgbé ni bóyá ọmọ àdúgbò ni bóyá ọmọ nílé ìjọsìn wa bó ṣe mọ́ṣẹ́ láṣẹ àbí ní ibiṣẹ́ gan tàbí ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ àbí kíbi tá a bá ti pàdé àwọn ọmọ. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé ó yẹ ká lọ gba ẹ̀kọ́ mọ ẹ̀kọ́ wípé ẹjọ́ báwo ni torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó máa sọ pé èmi wọn ò pé ẹbí ọmọ ṣe nǹkan tí ò dá wa wò pé ìwọ ò ní jẹun ìgbà tí ebi bá pa ẹ dánwò wà mọ pé tó ṣe yẹn ò dá ọmọ yẹn lè má rí ó lè má rí pé nǹkan tó ń ṣe ò dá torí òòrí lè bá a sọ pé nǹkan tó ṣe yìí kò dá kò dàbí ìgbà tiwa tó yẹ pé
So little bad show you see a queer by. What's a month to see? What's a monk up to see? I want more see. More said you got one. Mommy, me, Kilo was saying that you then said you belly belly. Kilo could see same by me, yo. Shugbon ta ba lo ko eko meko awa na a ma mo ipe ah ko nse bi a se won se raise awa ohun na ni awa na se ma raise awon omo igba ta ba de ti wa gba eko yen na ka ma ti ju o because opolopo awon agbalagba a ti wo pe se mi ni ma wa tu wa ma se bayi ni waju awon omo rara o ti a ba fe atunse lorilede wa ti a fe atunse lo ni awujo wa atunse igan gbodo bere pelu wa ipe a fi ki nse o ki gbogbo e o le ba yoju da o le yoju o le to kini imoran mi eleketa eleketa wa ni ipe ka wa gan funra wa ka wa pe si aye sile funra wa pe ise ni pe ka tomo ise ni o ise ni fun obi kan to ba je pe obi omo ile ni pe abi mo le ni emi ma so yi pe se the next 20 years of the life of that child ohun ni obi gbodo ready lati fi sile se tan lati fi sile lati fi to omo ene kwa ni o omo wa omo to je pe won se bi won le bayi ohun ni won ti gbon won gbon nkan ta ba fi sinu won ohun na ni won ma mo ohun ni ṣugbọn wa la gbọdọ fi aye sile won to joko ko mo pe ah omo yi o na assignment bayi awon wo la won ore awon ore to n ba rin ki lo n wo lori eya ayelujara internet kini awon nkan ti won show lori tv tori pe aye ti gbege nisin bene ibo ko ni omo wo cartoon nisin orisirisi nkan ni won se be o ko lo principles to ni gege bi obi ki lawon ilana ti wo go to ti la kale pe ona ile awon omo mi ma to bi emi ni isimi igbagbo wipe obinrin sobinrin gbodo fera won abi okunrin sokunrin o fera won mi o gbagbo ṣugbọn ta ba wo awon cartoon kankan ni isin a ma ri bi ti obinrin ati obinrin a ma se daddy and mommy ejo nkan to do ma wa lori awon omo niyan bene nitori idi eyi a jo ma wo cartoon yen ni abi kemi fura mi gan ki n ti koko wo ki n senso e to de pa awon omo gan ke to di pe awon omo gan won ma ri to nitori na ati tomo ko ki n se wasa o ko ki n se re o se to rorun o se ise to rorun ko lohun jo o fi yan wa lorun amen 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 lodo omo ari e se pupo e wo to ma ni pe ki a fun alaye si e wo ati menu batan tori mi gan mo pe oro po ti e fe so awon ale gan se ti kini won joko fe ni to mo lade mo e ti ge perete me o ya mo gbo lo sugbon a mo pe owo ni ka jeran pe lenu sugbon fa fun kini ko gba wa laye e se pupo alejo wa dupe pe a pe yin ipe e je wa leko se ba doruko yin fun awon ara ile oruko mi ni ìyá ààfin Paulina Adeyanju Adeolu Abe. Ẹ ṣe púpọ̀ o lè ti gbé oníríṣẹ́ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹni tó bá wa jẹ́ ṣe kílẹ̀ adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ o lè ti gbọ́ yẹn. Ìṣesí wà sí òbí lórí àwọn ọmọ tàbí àwọn ọmọ tí a gbà tọ́. Ẹ mú mo ti ṣe máa ń sọ ẹ drop comment ẹ jẹ́ ká mọ̀ kí ni èròǹgbà tín lórí bí ó yẹ kí àwọn òbí ṣe tọ́ ọmọ. Kí ni èrò tín lórí bí àwọn òbí tí wọ́n ṣe ń tọ́ ọmọ. Àbí ó ní ìbéèrè kan tí ó wù yín bí àlejò wa. Àbí ó ní àwọn ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ jẹ́ kí a sọ tí a ò tí sọ tàbí tí a ò tí mẹ́nu bá. Ẹ sọ ní comment section kí ẹ jẹ́ ká máa rí fún ohun bí a ṣe máa ń sọ. Ẹ má gbé àti like, share and comment. Ẹ wá àwọn eré ju báyìí lọ lágbọ́ ọlọ́dúnmáà rẹ̀ yìí tẹ̀ fún wà kò ní fọ́ ẹ tẹ̀ fún gbọ́ wà kò ní ṣe kí ni.
kunidi so je jo mi ojo re emi na ni omo yin lo lu fe aduma ado rike lewo mo ti ya te lawo jo bi mo ise shata shata omo ni to bebe to mo se lo ni gboro WhatsApp to se kini to wa lori WhatsApp arin bebe ni egbendo egbo kukudun mi ola baba ni momo yan emi lo mo ledo kan tire emi lo mo ledo kan tara emi lo won ni lefe o daye merci omo odun lade loruko temi e to jo mi ojo re e ma ba wa ka lo lori ikoni ni e ti YouTube ati gbogbo ikoni ti awa se TikTok ni afi ti Facebook pelu Stories and Culture with Okikiola merci omo lade loruko temi ko se pada mo ni o ti ba.